beautiful people out there. Thank you and welcome back to Tony Talks. And if you're new here, we are so happy you find us. Please don't forget to hit on that notification bell so you'll be notified for upcoming videos. And in the comment section, please no derogative comments. Till I see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Bóyá ó dùn gan. Ẹ bó ṣe ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé ó fi tìtara sọ̀rọ̀ ni ó dùn gan. Nǹkan máa ń ká lára gan tó máa ń drag èèyàn. Owó ò lè gbà kọ́ ṣe fún bọ̀ òun lè ṣe fẹ́yàn. Bó ṣe fi tara Nǹkan tó bá ṣe fún yàn yẹn tẹ́ bá ṣe fún máa ẹ wo gbà tẹ́mi náà ṣe fún. Ẹni bóyá ká lára tó ó dùn gan. Ẹ bó ṣe ń sọ̀rọ̀ ó dùn bàjẹ́. Lápàdẹ́sọ̀ ọ̀lẹ́. Kọfí màá tún ṣọ̀kẹ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Nǹkan tó ń bọ̀ fún ẹ ò ní wò tán. Kọfí nǹkan tó ń bọ̀ fún ẹ wàá sá eré kàbàkàbà ò ní wò tán. Sórí justice for Mohbad ìwọ ló máa forí kò láàrin mi àti ẹ. Justice for Mohbad ìwọ ló máa forí kò jẹ́ ká bẹ́ẹ̀ tẹ̀. Ìwọ ló máa forí kò tó pọ̀ jù nú ẹ̀. Orí ẹ̀ náà máa fi fọ́ àgbọn justice for Mohbad ayé ẹ̀ lẹ́nu. Ayé mi lọ́wọ́ wo ẹ sọ fẹ́ mi pé mi ẹ jẹ́ bá power tap kí ló dé náà tí gbogbo ẹ̀dẹ́ dákẹ́ báyìí. Ẹ fún wa ń gift ni. Péjì ti kú o. Ibi ẹ̀ bàjẹ́. Ìgbà tó ń sọ mò ń sọ fáwọn tá a ti ní live mò ń ṣàlàyé fún mò ń sọ fún wọn. Mò ń sọ fún wọn pé gbọ́ nǹkan tí Tóyìn sọ mo dẹ̀ dákẹ́. Ìwọ nìkan ló lè bínú orí ẹ̀ dàrú. Èmi máa ń yọ ogún jà ni. Mi ò kí tètè sọ̀rọ̀. Ẹgbọ́n ṣé Kọfí máa ń yọ ogún jà? Ìmáàmù Ṣéèkì ṣé Kọfí máa ń yọ ogún jà? Ó náà máa ń yọ ogún jà. Kò kí ń yógun jà o, kò kí ń yógun jà rárá, irọ́ ni. Ó ẹ mọ̀ pé ó ti fẹ́ lápá tẹ́ńsà, ó ti fẹ́ lọ́ọ́ rí bó ṣe ń ṣe ẹ̀ ó ti fẹ́ lọ́ọ́ rí ni. Tó bá jòkó báyìí yọkàn máa mè lórí sí àní. Ó ti fẹ́ ní ọdẹ orí, ọ̀gẹ́tì ara rẹ̀ mọ́ rárá. Ogun wo ní yọjà? Kì í fẹ́ kéèyàn ó bú òun, àmọ́ òun máa ń bú yẹn. Kì í fẹ́ kéèyàn ó ṣépè lóhun, àmọ́ òun máa ń ṣépè lẹ́yìn. Òun tépè ti ń jà. Bẹ́ẹ̀ni. Agbára ọṣẹ kankan kò ká ègún ti ń jà àti èpè ti ń jà. Ó ṣe jẹ́ ẹ̀nà ẹ̀gbọ́n. Ẹ parọ́. Irọ́ ló pa kò yógun jà. Wèrè ní Kọ́ńfì. Fìjàbí ní fìjàbí. Ọjọ́ ìjà lọ bí. Ọjọ́ ogun náà bí. Ọbẹ̀ ni ọjọ́ tó ń jà. Torí ẹ̀ ló ṣe ń ṣe wérewère orí social media tó ń jà káàkiri. Ìwọ ń yóò jà. Ó wá ń sọ ẹ bó ṣe máa ń ṣe bí innocent náà láì nìyẹn o. Ó máa ń fi wá sympathies lọ́wọ́ àwọn èèyàn ni o. Irọ́ ni Kọ́ńfì ìkà ló gbénu Kọ́ńfì. Gbogbo ọ̀rá tẹ̀rí yẹn kò ń ṣọ̀ra o. Ìkà mo lè jẹ́ jùyàn lọ. Oníkun àgbè. Ẹ ṣe oúnjẹ àárẹ̀ ọ̀nkú láti. Torí Kọ́ńfì mo ṣe gòkè. Dó sísítà mi ni. Owó ni kókó. Ẹ káàárọ̀. Ṣé yí màá? Ta ló ṣe káàárọ̀? Èmi ni mo ṣe káàárọ̀. Ẹ káàárọ̀. Ṣé yí màá ṣe wà? Ẹ káàárọ̀. Ẹ jẹ́ kí owó ní kókó sọ̀rọ̀. Then màá go ahead after owó ní kókó. Owó ni kókó. Gbọ́ wọn ní Kọfí sọ pé òun máa ń yọ ogún jà. Mo ń gbọ́ gbogbo ẹ̀. Ẹni tí mi ò yà sí ti lọ bá. Ayé Kọfí ti di kóró. Ó ní kókó ìlà kìí dín ṣiṣẹ́. Bàbá. Ìlà kìí dín ṣiṣẹ́. Inú ẹ̀rùn mi mo dẹ̀ ṣàlákí fún ọjọ́ mẹ́ta. Kò sí wàhálà. Ìjọ́ kẹta òjò rọ̀. Mo mọ̀ nígbà àdúrà ti gbà. Èpè ti jà. Wàláì ọmọbìnrin yóò máa ṣe ẹ̀sìn wàláì. Kọfí. Nísẹ̀sìn. Ojú ìyá mi ló gbé síta. Jẹ́ ń gbójú mi síta kí n fi ṣépè fún ẹ. Kọfí. Wàhálà máa dé bá ẹ. Àṣìṣe ó máa dé bá ẹ. Ìdààmú ó máa dé bá ẹ. Kò wá ní dé bá ẹ lásán, yóò dé bá ẹ tọmọtọmọ.
ọlá àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ọ̀sẹ̀ tí wọ́n rò tó ń gbé jáde tó ń ṣépè fún aṣọ lè dùn ẹ́ ṣé rí àwọn èèyàn gẹ́ẹ̀tì kankan o ìdí kan fífi ń jà tó fi ń tara fún tó yín pépérépè àwọn tó yín pépérépè wọ́n ní kọ́mọ́ kó owó fún bàbá kọ́mọ́ kó 13 million fún bàbá ní làwọn kan fi ń bínú sí bẹ́ẹ̀ dẹ̀ ni lóòótọ́ tán bá kó fún bàbá percentage kan fi 20% tó máa ń gbà lọ́wọ́ àjọ lọ́ba kò ní jáde. Bàbá tó máa ń gbà lọ́dọ̀ Joseph Alọ́ba kò ní tẹ̀ lọ́wọ́ olórí burúkú àwọn kan fi iná gbowó lọ́wọ́ Joseph Alọ́ba tó wò rẹ̀ tí ò fi ṣẹ́sìn kankan mọ́ ẹbí kan fi láti jọ́ta ti bẹ̀rẹ̀ justice for Mohbad èló ni wọ́n contribute ní platform ẹ̀ fún bàbá Mohbad àtàwọn tó contribute 30 million yìí àti gbogbo tó ti contribute sẹ́lẹ̀ kò tó 70% contribution tí olórí ẹbí ṣe ń bíbá yìí kò tó ṣé bí accountability owó táwọn yẹn níyà ṣe ẹ̀tọ́ san sàárà tí wọ́n ṣe accountability ẹ̀ náà bẹ̀rẹ̀ lọ́wọ́ Joseph Alọ́ba tí táwọn wèrè yìí wọ́n ń sọ̀rọ̀ ń gbà yẹn ìyí autopsy ẹ̀rí ṣe toxicology phone forensic mo ní toxicology phone forensic toxicology wọn rí ṣe ordinary DNA lásán lẹ́ ń pòrí káàkiri lẹ́ ń kígbe fún àwọn èèyàn lẹ́ ń ṣépè fún àwọn èèyàn kan bà lè kówó fún yín torí 20% tí wọ́n fẹ́ gbà. dóná wá kí náà wá fowó ṣe ń gbà tó ń ṣe toxicology autopsy phone forensic kí ni bàbá Mohbad fi $26,000 ṣe. wọ́n pínwó ni ẹ̀gbọ́n wọ́n pínwó dáadáa fi ń ta wọn ni wọn ò fi lè sọ̀rọ̀ dáadáa fi ń ta kálukú bá ti mọ̀rọ̀ lọ bí pé wọ́n ṣàkàtì báyìí wọ́n sọ dìjà. oògùn ológun kódà ẹni tó san 1,000 naira ó ní right láti bẹ̀rẹ̀ accountability bèlè ta sí aṣojú 1,000 naira lọ bá ṣe lówó lọ́wọ́ yìí náà àánà contribute síjà tàǹjà olórí ibu yín torí gbà wá bẹ̀rẹ̀ accountability ẹ̀ ń ṣépè ẹ̀ ń ṣe pé kíní gbogbo owó yẹn kí lójútùú tí wọ́n fi ṣe àwọn tẹ́ ẹjọ wà àwọn kan tó wá ní gbogbo owó táwọn ti san sẹ́yìn o àwọn òrójútùú ẹ o eléyàwó ní kò kalẹ̀ ẹ wá sọ dẹjọ́ ṣẹ́rí kan fi ìjẹ ìyá olórí burúkú ìwọ sọ pé wọ́n yẹ ogun jà kí ni mo bẹ́ẹ̀ sọ èébù wo mo bú ẹ kí ni mo bẹ́ẹ̀ fà tó fi gbéyà mi jáde tó gbọ́mọ mi jáde tó ń ṣépè fún wọn ìyá yín ìjọ tó ṣépè fún mi ìyá yín yẹn tó dàbí iṣu tá bẹ́ẹ̀tì tán lọ́jà sórí àtọ̀ tó ń pẹ̀rẹ̀ ní sẹ́sìmì ọ́gílì mi tó ń pẹ̀rẹ̀ ní sẹ́sìmì ló ń ké pátápátá lórí platform kan fi tó ń ṣépè ńjọ́ yẹn àwa tó ń bú tọ́lá tó ń ṣe níwájú àwọn ọ̀tọ̀ wa sọ́wọ́ tó wa báyìí orí tí ó ti rí ṣáàtì mọ̀ ṣe àdó àgbójúlógún ológun olórí bú ẹ fi justice for Mohbad lẹ́rù lọ́mọ ságolú ẹ padà tọrọ kọ́bọ̀ tó bá rí kó wọ́n fi bọ́mọ ẹ ó ń sọ̀rọ̀ sí tó yín pẹpẹrẹ pé kò ní lọ́kọ bọ́dá àti ẹbí náà kan gbé ṣé ọ̀kọ̀ọ̀kọ́ mọ́ ni wọ́n kọ́kọ́ mọ́ látọ̀run ọkọ̀ ẹyọ kan tán kọ́mọ náà ló ti pa yẹn fúnra ẹ̀ ló fọwọ́ rẹ̀ pa fúnra ẹ̀ ló fọwọ́ rẹ̀ pa kí wọ́n wá dúró kí tó yìn dúró kán ní kọ́kùnrin fẹ́ kan nu yín sọ́kùnrin máa fẹ́ ni kò pọ́síbù torí gbogbo tó jẹ́ àlùbáríkà lára ẹ̀yìn lọ́ra ti dípa kò sí mọ́kùnrin kan máa ṣe bẹ́ẹ̀ sùn tí ọ̀rẹ́ ò ní tẹ̀ ló kó jáde astagfirullah inú àwẹ̀ kò sí mọ́kùnrin ṣe máa bẹ́ẹ̀ sùn tí ọ̀rẹ́ ò ní máa tẹ̀lé tọ́kùnrin máa jì máa wù rẹ̀ tí ò ní tẹ̀lé jáde níbi tọ́ra di ọpọlọ ẹ̀ ó di ara ẹ̀ ó di ọpọlọ ẹ̀. lọ́dà bí odò ẹja. irú ẹ̀ wá ń sọ̀rọ̀ mo ti ẹ̀wọ́ kíní ẹ̀ náà mo ò rí kankan lára ẹ̀ kò sí kankan tó yá ó kàn dàbí èrè gbára gidi lásán
torí apá ò yàtọ̀ sẹ́sẹ̀ orí ò yàtọ̀ sọ́rùn gbogbo ẹ̀ kàn dín mọ́ra wọn. ẹ fi kan fílẹ̀ tí ò bá máa rojọ́ ìbànújẹ́ tó wà nínú ẹ̀ tó ń papọ̀ mọ́ ọ̀rá tó ń dí gbogbo ìgbésí ayé yẹn kò ní máa tú. olórí bú ẹ̀ ṣe bí afẹ́ sànú ẹ̀ fúnra mi mo pé àti tẹ́lẹ̀ ní orí ní mo mẹ́sẹ̀jì ẹ̀ ń ṣì wà lórí fóònù mi lè pé ẹjọ́ sànú kọ́ńfì ẹ bá sẹ́ẹ̀dì àgúnmu ìjọ kẹta ló jáde ló tún bú ẹlẹ́lẹ́ni ìnìyàn ò fi sẹ́ẹ̀dì ẹ̀ mọ́ pé kọ́rẹ̀ tiẹ̀ lè fà díẹ̀ orí ẹ̀ burú. ìyá ẹ̀ bó ló ṣe rí ó wà ń bẹ̀yẹ ìyá ẹ̀ rí báyìí tí ìjọ tí ìyá ẹ̀ bá tó ọjọ́ orí ìyá ẹ̀ bá tó ọjọ́ orí ìyá tó bí mi lọ́mọ ká wá gbá àwọn méjèèjì papọ̀ káwò yìí tó dáa káwò yìí tó ráyé gbé níyà tó ń gbé fọ́tò ẹ̀ jáde yẹn kò ní dá fún ẹ kò ní dá fún gbogbo tó ta ẹ jáde kò ní dá fún bí tí wọ́n gan ti jáde kò ní dá fún dílé ẹ̀. ìbínú Ọlọ́run yóò máa bá ẹ gbogbo bí tó bá wà ṣe kọfí pé o tàpá sí ọ̀run mi Ọlọ́run mi kejì ó gbé jáde fáráyé káráyé mọ́ ṣépè fún gbogbo ìdílé tó ti jáde ìdílé ìyá ìdílé bàbá kò ní dá fún gbogbo tó jáde mẹ́ kò ní dá fáwọn ọmọ ẹ kò ní dá fáwọn àrọ́mọdọ́mọ ẹ ò ní jèrè ọmọ torí lẹ́yìn Ọlọ́run mi tí mo sìn ìyá mi lọ́lọ́run kejì tí mo sìn kò ní dá fún ẹ. àwọn èso ọmọ lọlẹ́gbẹ̀sì wa o akàn dínkù ni ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ làwa tí tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bá bọ́ lọ́rọ̀ máa ṣe gbàgbé owó nìkan kọ́ náà fi ṣayé owó nìkan kọ́ náà fi ṣayé àwa náà ń tẹra mọ́ tó yẹ ká ṣe ìwọ mọ́rán dánrandẹ̀ yìí olórí burúkú ọmọ aláìníran apọkọjáyé ni ẹ àbúrò ọkọ ẹ ló wá sórí platform wa ló sọ clearly sí gbogbo ayé pé o pa ọkọ ẹ o dẹ̀ tí òkú ẹ̀ mọ́lẹ̀ o dẹ̀ sá lọ ṣé bí wọ́n fẹ́ sọ̀rọ̀ fún ẹ bí wọ́n ló pa bí wọ́n kọ́ ló pa ìlò tó já definitely wọ́n ló pa. ìwọ ló pọkọ ẹ ìwọ máa ń bú ẹnìkan tó jẹ́ pé ní àárín òun àtọ́kẹ́ òtòrò ó dẹ̀ fọkọ́lẹ̀ pé kó máa lọ tiẹ̀ tí ò sí àrámù bẹ̀ kò sí àrámù bẹ̀ àmọ́ gbà tó ṣẹlẹ̀ láàrin wa tọ́kẹ́ ó mọ̀ fọkọ́ ẹlẹ̀ kó mọ gbáyé kó mọ lọ tiẹ̀ ó pa ni ọkùnrin wo ló máa gbọ́ history ẹ pé ó pa ọkọ tó bímọ fún nígbà tọ́kẹ́ realize pé ọmọ mẹ́rin tóun ṣe wàhálà tóun tọ́ ẹyọ kan ni tòun bẹ̀. first born ni ọmọ àlè ni second born ẹni tọkọ òun yàn àlè títí ó dẹ̀ gbóyún olóyún ó fi lọ márì tó dẹ̀ mọ̀ bóyún wà nù ẹ̀ ó bímọ yẹn tán ọkọ náà bẹ̀ ó bímọ tọkọ fún ó dẹ̀ tó ń padà sí ẹsẹ̀ àárọ̀ ẹ̀ ó tún lọ bímọ míì fún inú ọmọ mẹ́rin ẹyọ kan ní tọkọ ọkọ tó ṣe rẹ́dì tó ṣe rìtì kò ní dá fún ẹ kò ní yẹ kò ní dá fún ẹ kò ní yẹ kọfí tọ́lá ní ilé sanmi kò ní dá fún ẹ kò ní yọ ilé ò ní san àjò ò ní san fún ẹ pẹ̀lú ògo Ọlọ́run àdàbí tí mo bá kọ́kọ́ bú ẹ kó tó gbéyà mi jáde àdàbí tí mo ń béèrè tí mo ṣe ń sọ̀rọ̀ tí mo ń béèrè accountability tí gbogbo wa ń béèrè tí ò bá right àbí mi kò sí wà náírà mi bẹ̀ nínú gbogbo èpè tí mo ṣẹ́ fún ẹ tí ò fi ní ràn ẹ́. sórí gbogbo àwọn tó ń gbọ́kọ wọn jáde yẹn tó ń gbéyàwó wọn jáde tó ń yàtọ̀ sí mi o. Aries ni mí Aries lọ́wọ́ déètì mi lọ́wọ́ ọmọ tó bá bíjọ́ náà olórí ọmọ ni òbí tó bá dẹ̀ bírú àwa yóò bí àlùbáríkà gbàgbé bá àti jù báyìí lọ tọ́nà ò bá ti pẹ̀mí tó bá ti gbẹ̀mí
ibi tí máa dé láyé kò sí kankan tó máa débẹ̀ náà àwọn ọmọ ẹ̀. Kò ní dá fún ẹ, kò ní dá fún ogun tó tara ẹ jáde. Inú mi máa ń dùn ní tí mo bá ń ṣépè fún Comfy súnmọ́ bíi láyà sí inú mi máa ń dùn mo máa ń sẹ̀ tọkàntọkàn. Torí ó sẹ̀ mi ó ṣẹlẹ̀ dà mí ó ṣe tí ò yẹ kó ṣe kò sí èbú tí mo tó lè bú mi tó lè dùn mí àmọ́ kó gbé ìyá mi jáde kò ní dá fún ẹ kò ní dá fún ìyá ẹ. Tún lọ tún ìyá mi gbé ibi tá a kò sí yìí. Tí ẹ bá ṣe pé ọmọ tó yìnyẹn náà ọmọ rédèrèdè lòun náà ṣe bó yẹ kó ti dá ẹ lóhùn ayé tó yìn bẹ́tà ju tiẹ̀ lọ náà ayé tó yìn ó bẹ́tà ju tiẹ̀ lọ Comfy Ilésànmí gbàgbé pọ̀ wà ní Germany tó yìn wà Nàìjíríà ara àwọn tó wà Nàìjíríà tó tún ṣe sàrà fún ẹ lórí pílásọ̀mù ẹ kí wá ní nfààní abroad tó wà. Olórí ẹbí ni kò sẹ́ni bọ̀dì tó lè fún olórí ẹbí ní 1 naira pé olórí ẹbí owó yẹ àpò yìí ló ń lọ olórí ẹbí máa tó fi ṣe sàárà fọ́wà ni. Olórí burúkú yìí tó bá contribute 100,000 fẹ́nìkan lórí platform ẹ̀ ó máa yọ percentage owó tó bá ti lọ́dọ̀ Joseph Balógun máa yọ percentage. Ìgbà tí bàbá Mohbad ní òsì gbọ́n rò bí pé tinútinú ni Comfy fi ń jà fóun olórí burúkú. Olórí burúkú ni ẹ kò dẹ̀ ní ìyẹ́ Comfy ayé ò ní ṣàánú ẹ ìgbà ò ní ṣàánú ẹ àsìkò ò ní ṣàánú ẹ Masha Allah la quwwata illa billah. Tọ́lání Ilésànmí ayé ò ní yẹ ìgbà ò ní sàn ẹ àsìkò ò ní gbà fún ẹ gbogbo tó fọwọ́ ẹ kó jọ fúnra ẹni wàá fẹsẹ̀ dánù Insha Allah ọlọ́sùn táwà ẹ̀ àdàbí tí yàmí bá mi tó bá wá dá sí justice for Mohbad àdàbí tọ́mọ̀ mi bá dá sí justice for Mohbad àdàbí tí wá ní pé ní kìí ṣe tó dá ni mo ń ṣe ní the justice for Mohbad àbí mo láníyàn kan láti ṣe láníyàn tí ò dá ní gbogbo èpè tí mo ṣe ò ní mú ẹrù bá ṣe ń ṣàdúrà fáwọn tó ń ṣàánú wa ládẹ̀ mọ́ ṣépè fúnrú yín náà tẹ́gbẹ́ ó dẹ̀ mú ẹ. Masha Allah, thank you everyone. Olórí ẹbí ẹ ṣé. Mo kí gbogbo lé o. Àlàáfíà, ẹ kú iṣẹ́. Mr. Ṣèyí fún mi. Ṣèyí mo kí àdúrà gbè mí gbogbo ẹni tó wà lórí panelist àti ẹ̀rọ àgbà àwọn kọ̀mẹ́ntà wa mo kí gbogbo yín ẹ kú àdúrótì. Mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí awuyewuye tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ 13 million or 13 million. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ Comfy àti Vengeance. Mo mọ̀ pé ẹ ní conscience o but whatever tó ti jẹ́ kẹ́ compromise ló jẹ́ kẹ́ kí conscience yín kí n máa ṣe bẹ́ẹ̀ ni pé mọ the right thing. Of course nǹkan tó jẹ́ kí Comfy máa ṣe báyìí gbogbo àwọn ti jáde because wọ́n ya lówó either ó dá padà which is a lie. Wọ́n yẹ lówó nínú owó tí public dá ó jẹ́ dodo ó lè sọ dodo mọ́ so títí ẹ is understandable títí kílẹ̀ ń porúkọ ẹ̀ Vengeance láì tí mọ̀ and time will tell pẹ̀lú time ní etí ẹ náà máa fara hàn ó máa jáde síta because I don't know doesn't make any sense something is wrong with these people. Now question ti lady ìbéèrè I don't know this person èmi ò kú mọ anybody I'm not a fan of any one of them. But the question is that, no question, I take that back. Only kí bàbá Mohbad kó lọ gba invoice àbí whatever àbí kó ṣe kó agbowó kó náwọn ò ní fún lówó now. And Yorùbá ní iná ìsìsì òkè ń jẹyàn lẹ́ẹ̀mejì. Antecedent bàbá Mohbad ló bring up irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin ẹ̀dẹ̀ think pé the lady did not think pé àwọn ò ní fún lówó yẹn o. I mean what is really wrong? Kò yé mi.
Hello, Ronu now. Go and sit in your closet, the two of you, and think about what I'm saying. Emma, I already call and soy. Because a more quickly in the I know it's just for you people to curse, and curse is all you know how to do. But I'm being objective here, and we have been objective here. What this lady said, is it too much? What is the issue? I actually need you guys to respond. What is the issue here? She has not said they will not give him the money, but he wants to ensure that this money is used for what is meant for. So what is the issue? Let's put that there on the side. Now, Emma, I want you guys to go and answer that question. No? You can come out and answer. Probably people will see it and I will hear it, but I don't listen to you guys. So now, do you know why Toyin has not come out? I think it's because of the show that Ishtalk did. Ishtalk, I heard you saying, of course, you employ 1,500 people you are paying. I was just laughing because I know it's Alumanjari people that you can employ and pay. You cannot afford to even pay 2 people in a good environment. Of course, it has to be one place in the desert in the north. The Alumanjaris. And I think why she has not responded because Ishtalk has come out to say if people don't come to request for their money, he's going to send the money to Obamubad. And that's what they are waiting for. I'm sure Obamubad, Kofi, and the rest of them are very happy. They are just waiting for that 24 hours or whatever time that this boy give to elapse. Because they need that money at all costs. And what happened to the money that the public donated, the same thing is going to repeat itself. Unfortunately, if you eventually get that money. But I know you guys are not intelligent, and all you know is to cause people to shout and yell. I am not for that, and I will not go that route. I will never go into the mud with you guys, no matter what you say. But inside in your conscience, in your inner self, go and ask yourself what this lady said. What is wrong about it? She has not said do not release this money. He said let us be sure that this money is going to go and get an invoice. Let's verify it. So what is the problem with that? If you are not hiding anything, seriously, what is the issue with that? And Venga said there's no leader, there's no this, in this justice, everybody has equal rights. If it's true, can you call your sister Kofi into order and let her know that she has no right to shout Toyin down for asking a question? If what you are saying is true. But obviously, you guys always have double standard. When it has to do with someone close to you, there's a way you address the issue. When the person is not in your circle, even though the issue is similar, is the same, you address it in a different way. Because you guys are double standard and you have no integrity. And that's what I want to address about that. I heard that going on yesterday, and we should not bother ourselves. We all know why Kofi is coming to defend Mohbad for things not to be done in the right way. It's because, of course, they have called and said you have to go out because she hold them. She has deeper hand into the public fund. They have control of her. That's what I'm saying here. Because if not, seriously, why are you upset? If you say you are upset because somebody was cursing your children, I get it. You should have come out and addressed that holistically.
So why the issue of the money be given to my Mohbad? You are saying who is she? What can she? I mean, why? Vengeance is saying everybody is equal, everybody has the same right. So what are we talking? What are we doing? Why the double standard all the time? I will leave you guys to go and think about that. If you still have conscience, I don't know if your conscience are already buried. But if you guys have conscience, go and think about what I've said. These are facts. We are not cursing. I'm not cursing you guys. I'm only pointing out the obvious. So we are waiting for your response. I know you're going to come out. I will not be disappointed if you start to curse. Is in your nature. Is who you is you guys' DNA. But prove me wrong on this case. Prove me wrong on this case. The ball is in you guys' court. Let's see what you're going to do with it. I'm not going to say anything about this anymore because there's no point. These guys are not sincere. These guys are double standard people. Except they'll prove me wrong. Because I don't see any issue with what this lady has requested. There's no issue at all. Now, Latisne, I will just talk about the post that the acclaimed post from Naira Marley. But what I know is that Naira Marley will not do anything outside due process. So I don't think he will just go and say this is Mohbad's money I'm using to buy car for Liam. I doubt it. Because we all know, and from the way he has been handling the issue, he will not do that. He will ensure that due process is followed, probably whatever from the court, to ensure that he will ensure that Liam is there's still controversy about that. He will ensure that Mohbad's money, royalty, whatever goes to the right person. And I'm praying, I've said it and I'm saying it again. If Joseph Aloba life, he can go and jump into the water in Tom Milan Bridge. As God liveth and his spirit liveth, because of what you have done to this boy, how you have not stood for him, you will never eat from his labor. You will never touch Mohbad's reality. You will not get close to Mohbad's property or anything. No matter what, you will miss it. You'll be denied of all of it for everything that you have done to make sure this boy go through all this nonsense and things, that everything that he has gone through, all the disgrace, all the embarrassment and denial of justice for Mohbad, Ileri Oluwa. And I know he's not angry, he's upset with you. So you will never get it. No matter what you do, you will run, you will seek, you will do everything, but you will miss it. Only except that you have been sincere in this process. But ẹ máa play kíní ẹ lọ. Ta ló fẹ́ sọ̀rọ̀? Hello, gbogbo ilé, hello lórí ẹ káàsán. Wọ́n ti bèrè question lọ́wọ́ yín o, ẹ dáhùn question yẹn o. Àwọn question tó bèrè lọ́wọ́ yín, question ọ̀jọ̀gbọ́n, no, ọwọ́ àwọn kan fi ni. Kọ́ dẹ̀ bọ́ síta, kọ́ wá ṣàlàyé. The more you ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. Kọ́ńfì, ó máa ṣẹlẹ́yà ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sìn ẹ̀ ni, ẹ̀sìn ẹ̀ ò lè end.